tun gbogbo to kutele nu adifa fun ara ti somo orisa ngba to nton nbo wale aye ebon ni won ni o se aramade omo orisa baba dele aye ara re la da nje mu bale sori eto ara repete ni le se melody 107.7 e ka san Muhammad Tawhid Yekin akoni olambi won ninu loko mi o Chief Akenoje Adin of Nigeria okin gbogbo nu awon pedepede ani gba won lona fun ekun iba wura ola emi na ko olon ba mi ni eyin ko si bi se le paro ohun mi toro po olon lo ikeme olon lo fun mi olon ba o inu melody mo tun wa losan toni ti se ojo keta de lagbon number yi 77 o ba number gbesi aye mi sise date jo ti mo dele aye 27 ni o tun ni 7 leyin nu odun that is to say irawo lomo mr 77 is a number mo ma tun de o to gbogbo eyin te n fe ti wa ni le se radio yi etin yo ni gbo bi amen esiki ire ti gbasa si iraye de ti gbegede etin yo ni gbo bi e ma fe ti yin gba pe ayo ni amen ara repete leto yi be ba gbo ti ni emi si nu eh pa sayi pada awon eyan ti pe mi lana pa o mi ore mi sunday o se o ati gbogbo eyin te tun pe mo gba ara ti sunday mo fi ki gbogbo eyin te pe mi peto ira olomo kilorita gbe lana eto ara repete ti yi pada o ti pawoda pawoda di ojo tuesday ojo segun latago meji abo titi dago meta abosan derogba kare ale ka bo soju agba mi ah mo ki wa ni bi gbogbo te tin gbo wa oruko temi o ma ti yi pada o alagidi omo ti ya fun moto aderogba johnson lo ko to do mi ti gbogbo yan pe ni akanbi johnson iwere ile ni mi omo asala ti jogbedu gbedu gberegede tele ru ogbodo ju olomo ni ba wa jijo ole ti wa e ka re wire e wa lo jogbedu iba wuro la o ani lo se ti oko jai mo ro nkan kan mo ni awa eyin awa musulumi ta ba gba awe tan a sinu ta wa christian na ba se leyin ti ti wa tan awa ni o sa jinde to awe ta wa wa nu ngba wo la sinu sa awe le ah awe ta wa nu mo bere olorun ni o break you fun ah olorun lead mari eto wa to yi pada bayi mo ran ti igba ta wa nle iwe won ni a se teaching practice lodun yen eni keji mi wa ko chameleon tedi ko ba de ti kokon sare ogiri ti o ba ti correct a ti signal ti pe ihun to ko ye o ba mu o da o bo na ti ri o ri pe o ku high ko won ko si bi chameleon o ba pare o ni you student e wo mi lokan chameleon o ma change si funfun pupa o na to change eya spell ye awa na wa change asiko ta lo adi chameleon adi chameleon a change e lati ago meta si akoko se nje lojo ojo aje aje ba se nje ojo sebe eh awa gbe ku lago meta sago meji abo atunda lago meta eyin ololufe wa idakun e ba wa gba be awa na ko won ti gba akoti e ba se teni o so to wo bo ko ba wa gba be ke o ye mi wa nle agbara nbi ke o ye mi afanu wa e ba wa ki gbogbo awon eyan irawo lomo tun de losan iwon a tun gbo tuntun e ka bo o irawo lomo araba ni baba ah olorun ni jebe baba na ni olorun ma baba gbogbo wa be na ni olorun ti je pe o je eni to da gbogbo eda to si jo lori gbogbo nkan o wa ma won enikan o wa fi so lori abale ma tele mo na na ni eni to tun ja siwaju wa na oni te ba pe meji pe meta eyin asiwaju nu irawo lomo la siwaju ah astaghfirullah ba ti lo ta na wo waju ta ti ri irawo lomo o ti tan na nu eh oruko temi ni Muhammad Jamil Yusuf Kewuyemi ige akose temi ni nibi ara repete lodo baba wa olori wa yk irawo lomo o ka baba o baba na alawon kan ni ore mi ni irawo lomo ni ko gbogbo enu e so ojo ori ko ni won fi nse ta lo re mi emi ti ala ki dati mi won ma sojo ori se nka anybody ba so pe daddy mi dagba daddy mi eni ore mi ni gbogbo awon omode omo mi lo so be ngbo mo mi pe
iwa ni be ma fi so pe mo ngberaga ewun ton dada do to ma ma binu yin si gbe binu sara lori eto ara repete loni olorun bo ti mi ti joko wari omo dada omo agbolamgboro badan de oluyole o ma je gbinje karama bi karaba nfo imu ibare maja maja bo se kara waju loru ilo ojo ilo ogumola ilo olodugbo keri ilo ajayi omo agbo sasa masa omo agbo yaya maya ibado ki bani sori ari ninu ija agboro nto ki badan wari so ma gbola awon eyan nla nla nbe lu badan olorun ni balu badan je ko ni ba gbogbo nigeria je ilu eko ni baje amen melody lawa leni ti sojo keta de logbon ninu osu kejo odun 2024 ibola nlo leni labala oro agba lori eto ta pe ni ara repete mo tun gbede loni kenke luke mo pe abala merin na ni ta re oro agbala koko abala keji ni abala alaye baba oro ni bi ta ti ma won bere wa te ma pe dasi abala keta baba won yo baba lagbara ni baba ogbojulogun so ma je ko baba ni baba adirogba alo nwo baba nwo mi bayi ngba mu wa meeting awon aje nla wiki baba ni won so be o eh o meeting awon eleye mo wa pe npade ngba na mo wa ranti gbogbo bawo iboyi ati ayawo ogunde ti ma se nu cinema mo ni ah be mi ba si lo pade mi iri won ah irawo ki lo de ta iri won pade awa agba mo ni o fi se film ni awon yen mi se film ni eh cinema ni a fi se eh be ni baba be ni agbon na be ni baba in wa mu wa o e ma wo baba omode ni won wi se won lo ni baba o gbe ebo baba akuro nbe a lo sabala loko laya kini mo mu wa leni labala oro agba ni mo pe ni eh oro to ni se pelu gbogbo awa lumo kani ta pe ra wa celebrities pata ro pe mi o ti di celebrity ntemi kolon je ndani amen ewu nbe nu okiki boya le mo ewu nbe ma wa ka bi meta bi merin ninu awon ewu to nbe nu ka loko ko ma pariwo wa kun ni a warisi ni o lo jamni ni jerin o lo amsterdam ni last week o tun lo london to ba dose ti nbo ewu nbe nu okiki ma wa ma won oro to jo ma wa ka bi si olohun ewu to nbe nu okiki loro agba toni sey na nbe lohun o ko o da eyin ti ni abi o ki nta fe so leni o ti sele seyin ri e je a lo je gbere wa de be wa yi si ban channel respect my brothers monkey o respect my sisters okay respect my parents monkey respect to the elders okay ebe la baye ke yonu siwa ewe binu yo ti mo ja dani teyin agba ni mo fe lofu binu e jo ko meji badi ba foju korun tinu ati yo bori ba foju korun ayo gerere
eyan agba lo tun fe e yonu si a god mess eh abi bo wa ni derogba baba jiji ti moji mo bagunugun lori agogo de ti fowo tun je ewe o jiji ti moji mo ba akalamagbo ti fowo si wa egbo mo lewe kini nja o lewe aiperi ni god mess o ni aigberi odo ka pete odo won ni aigberi olo ka pete olo enikeni to ba peri awon iya mi afere gege ni ye to ba peri won ni bi ara so paru eni be ni peri emi aden ni bi ara o san pa won eh e dagiri wo o ma wo luru won mole ewu nbe nu okiki be ni baba o mo derogba baba mo lewu nbe nu okiki ewi be lekan iya mi abe won ade iya mi omo se kiki omo ro gba ye leja o ma paja si mu na ma po tete soluwo ye olori awon aje of africa ah abi te ya bi re le na ya re oni gbe ye ola ma jari laburu iya iya leja na ah mami mami o mo nja o iri ti mo fi npe lajenu ah eh elero kero omo eh mi o ma ro nkokan de ro ro kuro eh kini mo ro lai se ogbe ni si gba wo sa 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 mi o ba ni ndo je tele o ma ba gbo ro gbo ro ko ru orin mami lo ma npa owe kan de rogba wa ni mami ani akoni o ma ni ma tori pe ya mi fe lo ko ma fi di egba soro aleni koko ye ba ye lo ma lo o be ni ani mami itumo atidi oni o ori nkan na eh kayan mewa ba nse nkan kayan meji ba rokegun awon mejo yuku yen ni ki se pe won o mo se o eni koko e baye lo mo lo mo lo ewu to nbe nu okiki mo fe soro le lori losan yi eh ewu ma nbe nu okiki tori pe kini opo awa celebrities ta pe ra wa ni ilu mo ka oro wa ma pa mi lerin elomi a jinje aye boyo lorin ni boyo sere ori itage ni boyo gba bolu ni boyo soro soro ori radio ni abalawada bi won ba abalawada bi won ba ti mo ni adugbo tan ye ile pe brada parisi brada parisi brada parisi akoso da padi sai change ka asore di babara ko ni mo ipo won o ti debi kankan abi ko ni mo ipo won sese se bisi ni a ma lohun star a ma lohun irawo mo niru eni be ba mi so fun olorun ba mi ni soyan di celebrity beni olorun ba mi ni fiyan o ele to ko kile sule ni bo ba won olorun ba ko polongo waju bayi lo aya kan mo ni ma to pari program yen se ejo kilo ko e oni to ngo to ni mo ko wa o si ti le ma gba wa mo to lo ba mi o so pe ohun ti de ko so pe ohun ti fe down to to lo so pe fa di hu ni next stage ibo la kun ngba ba pe ni e pe mi a dan lohun ngo ba ye lo fe gbe ko bi o ba ready ati gbe okan ma pa ko ma ri ngi lasan na ni mo le wu nbe nu okiki iwo ni ko ye o gbo mi be yan ba ti ngbadura ko han ko di lu mo ka ko ma bo kile ma ro gilagila awon nkokan ma nbe nbe to ye o ma toro mo ninu e lowo opolopo celebrities ni won nbe lan loko be ba da ko won lo to ile aro amo be ba ri le ti won gbe ko da be ba ri won won sese ma ma pe yan pe lagbaja se mo ro gba nbe ke fi jeun eyin si n wo won le bi celebrity e n wo won lori radio e n gbo won lori radio pe o tun ti seto leni wallahi mo folambura o yawo moto wa studio ni opolopo celebrity lo nbe ninu osere ori itage se ma tan bo ba ku aso sorun to mura to to soba abi to se olowo se ma tan de rogba bo ba pari cinema un to lo le ati awon moto alara para nbe pe lawon security orisirisi bo ba pari cinema un bo ba pada dele o ma ma busekun lo ni bi aye ni ko mi lori skin bi olowo eyi si n gbọ ẹ n wo ẹni celebrity re orúkọ rẹ
halẹ mi fe ma daruko awon osere ori itaje kan ni ti mo pade njo ni lode mo ni rawo lomo mo si da lon la mo pe ti lowo awon ile iwa si aye mi to better ga awon ile lo be si de ta mo mi leyin yawo atawon omo mi ko tu se ni to mo mi ma a to fi wa ri isi ewu nbe nu okiki be ni opolopo awon celebrity te ri yen bi won ba ti n gbo wa ri wa mo ti ri wa bi angeli olohun be ni baba n lo bi kan bayi awon mijeje oniroyin a si tele wa lagbaja ni nba nbe o wa ri isi ni o pele mc tori pe o se program mu sport ohun lo mo se ju lo je ko gba wodu lera lera gba mi gbadura owo kun ko ba ti lowo lowo inu owo okiki lo wa wọlé mo fọlọ́n búra ewu nbẹ nu okiki iwo o ti mọ ọgá kan nu àwọn òṣèré orí ìtàgé tó jọ mọ ìlú ìlárò ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí ní bí ọdún díẹ̀ sẹ́yìn ó kó sínú mọ́tò ẹ̀ owó agbada bó ṣe délùú abínibí ẹ̀ àwọn èèyàn rí èlé ẹ̀ ó sì fún wọn lọ́wọ́ wọn lọwọ ìkéré wọn bá bọ agbada lẹ ó yọwọ ẹsẹ tí wọn àwọn èèyàn ní ẹsẹ celebrity àwọn àjà ni mo ní tó ti fún wọn lọwọ tẹlẹ ariwo tó ń bẹ nínú òkè kínú àwọn tá a jẹ celebrity ìlú mọ̀ọ́ká olórin a lè ṣe nǹkan bá a ṣe fẹ́ a lè ṣe bó ṣe wù wá bá a bá sọ̀rọ̀ ńgbà míì wọn lọ́dẹ̀ sọ pé òun celebrity ó tiẹ̀ lè mọ wọn wọn bá sì tẹ́tọ́ fà bínú yọ wọn á lọ ṣe bínú gbọ́mi ariwo tó ń bẹ nínú òkè kínú ìwọ náà fẹ́ hàn àbí ó fẹ́ dìlú mọ̀ọ́ká ṣó o ti ń palẹ̀ ohun tó ń bẹ nínú òkìkí mọ́ torí pé ewu ń bẹ nínú òkìkí. mo dúpẹ́ rán àgbàdé o. ẹ jẹ́ tí ẹ gbọ́ ọ̀rọ̀ àgbà bí ó ṣe lówùrọ̀ mo pẹ́ títí má ṣe lọ́jọ́ alẹ́. Baba kẹ́hùn yẹmí yusuf ẹjẹ wa kabi mẹta bi mẹrin nínú àwọn ewu tó lágbára tó ń bẹ nínú òkìkí ọ̀pọ̀lọpọ̀ àwọn ewu tó ń bẹ nínú òkìkí táwọn èèyàn fura sí ìkánú ẹ̀ rèé ọ̀pọ̀lọpọ̀ celebrity míì wà láyé òkìkí tó ní ojú owó ọwọ́ ẹ̀ lọ mi ìfẹ́ dárúkọ òṣèré orí ìtàgé kan ni níjọ́ tí omi wọlé òṣèré orí ìtàgé ọ̀hún òṣèré orí ìtàgé ẹgbẹ́ obìnrin òun ló dáwọ́jọ pẹ̀ láwọn kan ló gbọ́ gbalé fún òṣèré tí mo sì ń sọ yìí wà láyé olóòkọ bó ṣe ń ṣe sinimá oní yorùbá ló tún ṣe olóyìnbó àti wá gbọ́ pé irú òṣèré yìí ni ọ̀rọ̀ jẹ́ ìgbalẹ̀ kì í ṣe pé òun òun náà bẹ́ẹ̀ ariwo tó ń bẹ nínú òkìkí ló jàbí ogun ọlọ́run bá mi ṣàánú irú gbogbo àwọn òṣèré tínú eléyìí ṣẹlẹ̀ sí ọlọ́run bá ń yígbẹ́ padà sí wọn kó lápé mi ìfẹ́nikẹ́ni ṣe yẹ̀yẹ́ ṣùgbọ́n ìmọ̀ ìjìnlẹ̀ tọ́lọ́run bá mi fi hàn mí lójú àlá lójú orun gẹ́gẹ́ bí ọlọ́run bá mi ṣe ń gbé ọ̀rọ̀ wá fún mi ní ìgbà tó fi ráwọn ra wà ní ẹ lọ́sàn-án rẹ̀ bí ọgbà ìkọ́ni yẹn ó kí ó yẹ mí yusuf wọn ń lára ewu tó ń bẹ nínú òkìkí sẹ́ gbogbo ohun tí ẹni tó tí kò lórúkọ tí wọ́n bá ṣe tó bá gbójú kúrò ńbẹ bí celebrity bá ṣe ayé apariwo gèè ó tiẹ̀ tó gbà táyédáyé social media wọ́n ti gbé lọ́wọ́ kan ìkọ́nù wọn ó lára ewu tó ń bẹ nínú òkìkí nù olókìkí tẹ wá rí hun ó gbọdọ máa ṣọra torí pé kí ni gbogbo ìgbà láyé tó bá fẹ jẹun tí ò bá ṣọra ṣe wọn á yà á para lódórí social media fún ariwo tó ń bẹ nínú òkìkí nù ṣe wá rí ẹlẹ́ẹ̀kẹrin nínú ìṣẹ̀lẹ̀ tí mo rí lórí tiktok níjẹta mọ́jú àná nígbà tí wọ́n gbé wípé ọmọ ọlọ́mọ bùkún mi wípé ó jọlọ́hún pè ariwo tó ń bẹ nínú òkìkí nù o ọmọ ọlọ́mọ wọn lọ fẹ rẹ díẹ bó bá ń gbàtọjú lọwọ ta ni èyí rẹ òkúta gan bó bá rí iná tó lágbára a máa pé kìdánù afọ ó rẹ sóbi ohun kókó ó rẹ bàtà òjá ó rẹ màálù òjá dànù. ọlọkọ ìyàwó lórí ìyàwó ẹ. wọn bá gbé sórí social media pé ọmọ ọlọmọ jẹ pé
pe Olorun. Olorun ma pa bu kun mi bayi. Amen. O de pe omo lo je siru wa. Ai ba wa ni. Olorun ba nda lagba. Amen. Iku ti aduke godi ko ti tan la mi. Olorun ba ngbo. Mi ti e le jeun. Olorun. Bi ogba baba ani se awon ewu to nbe nu okikinu ki la won osere ise fe yeyan te ma dede post e pe won ku why now la re ewu to nbe nu okikinu eyan loruko o dejo ni abi mi nwa isire opolopo awa celebrity yi igbesi aye wa dabi candle ni beni awon to mole fara aye amu emi ti wa fi play ludo feyin kale ma munu yin du opolopo celebrity lo bekun lo di ise opolopo pere pere lo bekun won si di microphone ni studio to se pa nkan mora amo eyan ye o ni mo baba tun wa se nkan ohun tan se e so wi pe aku lai kulu e ke tun ma so fun wa la re ewu to nbe nu okikinu o iba wura ola o mo tun so to so yi olugbo mi ti won na fe di rawo lola pale mama o wi pe ewu nbe nu okiki opolopo lo je ko kiki ti nbe lori won oju owo ton ni lo bi won ba se pe ara lekeje ara lekerin won o le ro jeun ewu nbe nu okiki o olorun ba mi sanu wa baba fo won mo gboro lowo ngba mi won tun lo kere won fe mo boyo de to lo semsi abi to lo korin abi to wa se theater boyo ti e gbowo nbe abi gbowo won sa ti ri e pe ilu mo ka ni e celebrity ni e ewu nbe nu okiki olugbo mi se won na fe dolo kiki laye pale ewu ti nbe memo to ba pale mo emo ojo to ba jalu e bi igba ti di eyin jala toke o sese ko ma fe ba lara mu ma na ti olugbo mi bo ba fe ganu ayi to fe dolo kiki ni gbogbo e ka bi teyan tin je eyan laye ranti pe ewu nbe nu okiki Emi jere komura sile Emi jeka komura sika atore ajika iko onibe ah Kini o fe ni boro bi o sori emi Ekabo kwara lati oke lohun ara de petele to ni le se melody 107.7 pelu irawo lomo ni agba wa nbi ke o ye mi yusuf fun be eh baba mi e ba mi ran awon ara ile leti ni ipolowo oja awon n gba bayi bawo lo ti 30 wede tekute ile bi la ko se ba ko la denu omo eh rara abo we oro ni eh ko ma ro pe baya tori akoko wa to ti yato ah ko ma asiko yi gan ko si gba ti won gbe polowo wa bi loja nta teni ta be ni be ba ta ma believe for me mo mo ti e mi te adabi ti o ba seni to dirun koloko lo studio loku le ni ta bo ba bua eta ni kota kon mo nko kota bo mi ba mo ba bo mi sori ere le ni ma sa alaja ma wo sodo yin ni ba ko di e ba ko afona lu won ai fe popa mo kera ma mo be yan fo nse nu odun ni o wi abi e dakun e oja yin o ta yo ta lo ni were e bi ti yin ka fi gbe ti yin laruge ka fi ti wa gbe ti won laruge gege lo sala ye abala alaye baba oro losan yi abala alaye baba oro kini won pe ni orin ile yoruba orin orin ki se orin o ehe orin orin kini won pe ni orin remi kini won pe ni orin ile yoruba ikeji won pe omo kan ni ajayi ajayi ogidi olu o n kan ga ajipon dadu be e dadu e ah sorry ajayi ko mo fe so ajayi ko won pe omo kan ni igi adubi oje emi ago bi onikeyo mba yo mba igi adubi eh omo wo ni iru omo wo ni omo wo ni igi adubi eh bawo ni bibi e ke wa ke ori ki e fun mi ni won ba eh baba ke wi emi ti e ti fun won ni expo eh ti fun won ti fun won ni expo expo ni e ki eh mo kan wi die na ni eh ijakumo eh olorun asanu e abi o o se ah ah ba ta ko eh mi na npe ni kini o ki jale kini won leleyi o ah omo buruku abi ta po le leyin ah ah ijakumo amo ni sa baba Olorun yo e ah mo ni excuse sir se o si sir ah mo gbo pe si lifa lagbo ti mo seju si won ni we na seju si be ah ah mo ni rara sir ah so fata gungun leti rori amo ni rara sir ah o fi le ri so de ti o ti
o ti fi eru na o ti fi ro amalari amoni rara sa cement nko so ti po yen na bi enipo ti muri amoni rara sa muni baba kini muni se osisa ni mo wa se o mo wi pe mo ti lo mo de ti de ogba tun se nigba ti mo se nti government ni ki ma se mo ti lo la lesson de de eko ni mo ko nbe o de bi eko o jakumo muni sa eti emelo muni meji meji ni abi muni be ni sa kilo fi nse amuni mo fi ngboro sa mo ara o silifa lagbo dream girl mi ni to ba de be pere amuni baba kini sa o lo ni yen de de omo Nigeria e ma beru o baba kini ki jale emi fura mi gangan le mi o ni fe lo mi ise mi ami baba re ni te ra le lowo e to fe ma dukoko mo yin awon boy si wa le o ah wa ri si na me o ku duro ah aderogba na e ku duro ah ke wu ye mi a le ran ise ko lohun ni da wa lohun abi a ma land ni o ah ija ku mo gan to je pe emi e sofa float bi igba ti moto pa na lori battery ohun ni a ma train ni e so ye yin bayi ija ku mo ni sa baba a ti fo agbon me loriri ah amuni rasa ah fo agbon me loriri amuni rasa ah am fo next week ah baba ma se be o abala alaye ba bawo awu la wa bayi mo ni kini yoban pe ni orin a soju opo bayi ige adobi iru omo wo ni bawo la se bi bawo la se bi e wa ki ori ki e ni won ba 0704800107 0704800107 ati 09062011077 loju opo yen 09062011077 kini yoba npe ni orin oju opo te todo kini won npe ni orin ile yoba wari si ma oju fonu ikeji ige adobi bawo ni bibi omo na e si korike ni won ba bele nja mo bo hello hello ema ka so ma mi e ta so oruko yin ma lati so lati yan odo ni jo kayo aja e se adupe oya e dahun orin pako e wo ni tun je pako okay oya pako so fe fo ni pako be ki adubi omo to fi ese bi to tese bi oya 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 ki orike e lo mu boka oda e ki orike orike ni won ba omo bi ya le ku oku ki sa si jade ah oda ma e ma ba bo ya wa e se adupe ku tete so ma kan si e se adupe tolu la pe e se anti tolu e se gan elu elu mi to wa nbe 0090 hello hello wole ati wole hello e paso e ma ka so ba mi oruko yin sa sa oruko mi ni pari wa ti sala ni lati ya na baja e se adupe kini won pe ni orin le yoba Ntan pe ni orin ni egbogi awa bi e kagi aya so to ta fe rin o ta fe rin pako ta fe gbo enu lati le mo ehe ohun lo rin igi adubi nko igi adubi nko bawo ni bibi omo yin igi adubi lomo to ko ese wale ati ese bi e ba nkori ke die omo kini omo bi ya le ku oku bi baba le ye ko ye Demi sa ti gaye, demi sa ti waye. Ada. Ọmọ Hello, hello mi to wa nbe. Hello. Hello. E ti wole, e ti wole. E ma ka so ba mi. E ka so sa. E sa o ko isa. Afolabi lo to lati mi se. E se adupe brother ma Afolabi lati mo se. Oya. Kina npe ni orin le Yoruba. Pako to ma fi fo nu lo nje orin. Pako. Pako. Igi adobi nko bawo ni bibi e igi adobi ah omo ton ba tese bi ni ton ba tese bi e ba bibi oya mo ti o sa mo ni gege bi gege se ba odobi e yo kon
omo bi aba le koku bi aba le beko mo be tani be gadu ni se ara ilu be gadu yo ni se de pe ni oni ko fun e se adupe sa ile koko ile kan si Folabi Mr. Folabi lati mushin e se adupe wa nisi so tun wa nbe Hello sir. Hello. Eka san sir. Eh sir, oruko yin bele tin pe wa. Omo bi ti akon bi lati apapa ro le ni bo. Eh sir, dupe kini won pe ni orin le Yoruba. Pako ta fe fo ni je mo ni le Yoruba. Eh eh. Igi adubi nko ba oni bibi omo na. Omo ton sese di o je bi adubi. E ba mi koriki e ni won ba. Igi adubi. Omo bi ya ko gba ba le lo ku lo. E se adupe sa. Nbi awon mode ni. E se adupe. Oda eh tori akoko wa. Gbogbo awon ti won pe pata pata. Mo gba. Eh gbogbo won ni won koda won fakoyo. To si da mi loju pe to eh asa ti se Yoruba. Koni pare. Lo ko Olorun. Orin pako lo to ayigi kan jebe. Ti won fi se pako. Sugbon lapapo gbogbo pako na tan ba gbe mo fe run orin. Eh eh mo fe run pako pako ni won pe ni orin awon igi kan wa won pe ni igi orin ata ati be be lo sugbon lapapo e pako na ni won pe ni orin to tumo se pe gbogbo awon ton pe wa ni won gba ti igi adubi omo ti won gbese bi to to mese waye oni won pe ni igi adubi won gbogbo awon ton pe wa na ni won gba ori ki igi adubi olorun samolete omo bi ya le ku oku omo bi baba le lo ko lo yo daye gbe nu ati be be ati be be ati be be lo oriki igi adubi omo ton gbese bi no npe ni igi adubi omo to je yi pe koda eyin omo nla ni kolorun ba mi alawura bi ko gbogbo awon mo wa e se adupe o gbogbo eyin te pe ti e ba wa dase to gbogbo yin le gba in ta mu wa lose yi ari ari yi mole e ja lo si oke lohun ka lo si abala odo baba won yo ki la mu wa lose yi mbo Irawo amala amake baba o ori okan ke amuni amisa o baba ami o se modupe o ah gbogbo gba laye bayi ninu mi ma do bi ma ngbohun e lori ipo gamu eyin o ara okiki na nu o ah ke ya mi ko nu amuni tanu ah amake ah mo te nu yoju si mi ko wa gba iyenu eledo foro aja ti mo se fe se eyun aja ta be fogun ku inu e lati yo edo foro yi ah dara kewu na ah ah ba si se itan oru ogonjo la ma jo ah ewe ela ewe awere pepe ah aje fofu aje olokun lewo lewo ope kewu ye mi na e o ewe sinsin oru medi ye to sonu leyin ye eyo nu awon agba to jake ni ah epo obo di e ewe origin ewe oyiyi ah irawo so mi we tan pe be mo ni baba ah ewe ori mo le mi o da nkan kan mo mo ni leyan lawo ewe atalawo ina ewe aje o bale ni je be ni je ewe oyiyi baba si se itan jijo ni oru ogonjo la jo a be ni 130 loru ogonjo ah baba ma dile mo yojo ah baba wa pari sei sere a ti da lu ni gbogbo ara akode ye to ti koja ye jorun eyo kan pupa ah ta fi bo songo eyo kan
awawa owo eyo merin di logun a to se ti sere yi pa ba le pohun se itan awa pa ije di eun a iri ara sere un a wa mu gbogbo huruhuru tin be ngba ya akodi eyi a to sara re ise ye igbele o oju ofurufu ni ma gbe bawo se aduro yo duro lo lawon ya mi afere gege o didi e ko merin di logun la fi lo le kan ẹkọ lọdun ni le yan lo beyan ba si ma lo sey yo kase osiro yo diju otun won fari re legbe kan yo ki ko ti beti ke wi emi yo wa to wa awa la bilede totun ai sin gbe mo kan la sin pa ko iwo ko ni dero gba baba eyonu egba nla ni ekan lodun ni beyan ba sese sin le meji o ndohun yo ki gbe orun wo mi ku ni ise imo ni ke o ye mi wa gba ni nseyin ni nseyin o ti egbo nto wi ni mo ni ke wu ye mi o wa gba seyin yo oni baba to fi la oru ti tohun o antu tohun wa soju kini ti tohun oni won na fe fi wa jo wa risi wa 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 ngba mo pe wa risi titi pe wa gba yonu olose ita fi nwe lodo oni konkon merin la ninu e ni efun osu edu atawon nkan yoku edu na be iya kala wa nbe iya ko de ati iye ye lekeleke oni oni esin merin logun nu awa fowo fun esen na lojiji ai sinu e baba pari seyin kokon merin la la fi nwe sodo ti ba so ngba wa ri si o wa inu mi asi ma dun si olorun lo mo ru ke u ti baba re kele lori njo bi mo wa pe eleda re ngba mo wa nle agbara mo wa se ise ifun iti mo se se yo pe 2 months osu meji pere ni o fi awodu lekiri mo lo lodu mare asawa awa risi jegun loju ala tabala osogun kamo eni ma jewo abere tabala obinu mo alagede akojaye eyan lo nko ni kagun eyan lo nko ni kakuru baba won yo baba won yo joko bi oro osakan soso ti gbogbo ilu n wa ri fun baba won de ogba wa la re mi ate mi fe ki gbogba ngbo so sa ni mi lo to enu mi ogba alawe eyan ma pe mi lo sa emi na ro be bo won o le wi adugo wa nla week last week toni mo ti ni mi ni se kamo afe ni ba koja ye ni ile ta won mo mi ton ti ba ngba kuro la ba ngba le abubakar ba ngba le ategbon won mo me ran to bi seju me dogun mo lo ti pe omo mi irawos o ma ni ma kinu ki ma se alawa baro alawa ki baro iye da fun yin eni bo fo bi eyin amen bo ba lo ro mi sa ge pe kin kinu ile ta won mo ti ba n clean na re bi ase mo di clean olon lo mo ran awon edi yo fo ton wa sube emi si ti sa lu ala tan mo ti tete kinu bi mo se se alawa baro bayi ori ti won fi kole ori mi edi yen mo gbo ni won ni oro mo lo lodu mare mi ti mo ti ba pin un pe o ika o no olon wa je no bi mi po ogun kajo ni ti mo se eyin o to lewe na nu mo lo gbe inu ado de ni se buku iwa mo ba ta de nu imi ede ye iwo kan ni ede ye ba se kan ti tiko ti ko bo bo ti wa ku bi ibi se inu mo ni iwo ede ye ni iwo lo je nkiru elede ye ba fo jade oni ba won yo ika aboju wo ko aya kila adugbo wa emi o dahun darun darun ngba ya bi mo joko si ti mo ti ronu olohun mi pe se mi o kirun ni o abi n iwe fu e abi n pe ki wa risi banki n bun lowo ma ba yen kirun ni emi ronu emi lowo yo da fun ke uye mi lomo mi kekere ni ba won yo won igba contact run kiki o mo ni emi ro po wa ni e báwọn afa bá tiẹ bẹrẹ rẹ kí wọn máa gba kọńtàtì ẹ gbogbo àwọn afa ni ó lòwó lọwọ wọn bí abánikiru kéèyàn máa san 1 million fún wọn mo ní gbogbo àwọn mùsùlùmí ni wọn pààrùn tì wọn owó ni ó mèkì
oro ti mo nba bo eledi ye ibani yin ba npariwo mi kiri ma mo ti kiri ma pon ahun ta no mo ti mo ni o ma wi be kaye emi o si mo pe nti mo wi hun olorun ba mi ti lu ni onte mo ti npariwo ba won yo aya kila dugbo wa iwo ko ni o kan lo jana mo o kada ti nbo lenu mi olorun wa olorun ojo ku ngbo gbedele itoju won ni apa alafia e won ni ko le sise mo won pe won lo di wojo lo ese otu e won ni egun be ti ye won ni o le firin won ni kan gbe sori aga ti won ma njoko le o won no tun se wojo lo mo ni awon mo ti o lo ni won royin fun mi ogun le o won ba ran yan lo ki no ni emi e wa o mo ni Olodumare mi oba soro se mo ni se lori pedi eh o pupu si ibi mo ti fe kirun emi si da se de afe di ye mo ni se riwo to wa pamo lohun bayi lo je ko lohun bi le mo ni we olohun ba mi o fe ku elese abi ko odupi wada easy mi jale agbon oluwa e lo nwa yonu eni to ba toka niru lohun lo wa ja ejo baba won yo ba se ti ejejejeje e so fe nikeni ko ma ko ja aye o ogboju logun lo ma je labara ni baba won yo everybody ko sora fun baba won yo alaji adegba baba se en se en advice mi ke wo ye mi se en advice mi ki n sa lodo baba yi bayi pe bawo lodo baba won yo gbogbo n to aya mi nja ani ta ba diju nke yan buruko koja eyan lo tu koja mo yan la se pe won se le wulo baba le wulo njo baba won yo wulo so okay se e meje din fi mi lokan ba le pe kin se ma eni ti o ti ku omo ku ti o pa won se kin se ma rin sumo won abi kin ya oboko kan wa ta nri ko nbe o da pe ba so be je ka lo sa bala lokola ya lo se yi de gba baba abala lokola ya lo se yi ti o se yi ti amuwa o yato si ta mo ita tin so tele se ri to se yi awon kan lo wa ba wa awon lawon se iwadi lori ki lo nfa e ikosile laarin oko ati yawo baba won yo alajita o gege bi mo se so le baba won wa ba wa won lawon ti se iwadi lori awon alakowe lori awon to ti o kawe lori awon onise owo pe awon se iwadi yen daada pe ki lo nfa ikosile gangan mo so awon gbolohun meji kan ti mo fe ki awon ara ile baba dimu akoko won ni I need te lorun eni elekeji ai gba funra wa odi meji lori itelorun ye won ni o wopo laarin awon obirin laarin awon okunrin mi na wopo te ba ranti lori eto yi mo ti so kan ri pe okunrin kan won fe ra won lati kekere pelu obirin yen ngba ti won fe ra won obirin yen lo gbo gbogbo bukata lo ra moto fun lo nsise be ni mo ranti ranti okunrin na wa fi yofo o buyoja ngba to wo ba to wa lowo e o fe lu mi oni eni to se gbogbo oni ko mo se mo oni mo se kabi se ri pe bo se wa ni liki lo wa be na lo wa ngba nja mo wa fe ka si oju opo le nsin ta wo eyan wa ba wa dasi lati le kila won lero gangan fun ara ti won ro ko sile ti to fi je pe o to fi kuta to je pe bo se wa laarin awon to kawe hello eyan ti wa awon ti wa lori la ewon ti e ja gule to se pe laarin awon to kawe o wa laarin awon ti o ka o wa laarin musulumi o wa laarin kristiani o wa laarin lesan balaye o wa ki lo wa nfa gangan to fi laarin agbalagba ta ri pe agbalagba lawon mejeji o wa laarin awon odo o wa ale mi ti e bere won ni baba baba n gbeyawo la n gbo emi o gbo pe iya n lo le oko aya ti lo ni sin yo 09062 011077 090 ki lo nfa gangan bayi 01077 ti le yen hello e ko ale e ma ka so ma e ka san tori lo n pe lati anodo ni jo ki ayo o ya kele ro ko nfa iko sile lojiji laarin oko ataya seri akoko ife gbona o fa ife gbona lo po duro gbogbo ife to wa ni ojesin yi ife gbona e keji kere be ni
ekeji kere won so fun obirin pe obirin feran oko re teri ba fun oko re ni oko feran aya re se wa ri obirin lo ma ko ise si oko nkan to ye ko ro ko saji ni popo e ko ni soji ife ki o ye ko je chiti e lo wa teri ba ko je ko je ko obirin ko ni teri ba E se adupe ya bi ya dupe. Ni owo. Owo money. Bẹni. Gbogbo nkan ti to ba gi pe okunrin kan ni owo kan tele. Boya ko lowo mo. Ija ma sele die die le. To ba je obirin onirarun. Igbesa buruku bere. Mo ma gbe. Ada e se yo. O so pe won wa ko npe ko fi oko le so gbogbo yen o wo nu ra ni kono ko gba gba. E se adupe anti wa tolu. E se gbon o soro ojo ko elu elu mi to wa nbe hello hello kini je e ba je ka poko la ya sile ka ma joyi agote ku wi feye elu elu mi to wa nbe hello e ba ka so nko ibile tin pe wa ayo lo nto wa lati kodi e se adupe kile lo po nfa iko sile gbe a se so e ti single mother fi ko nko meji to nfa iko sile nko ti awon ya wa ri nigba yen to tada di egbin ta won gba mora ohun la wo won je si awo le gba mora ah awuso be lai ibi kibi ti mami mi ba wa ko lo nba mi si ko lo ma mi lore mi ya mi ami mani oni mani baba yin ko se nko da ko mo wo to mo mi allah mami mi ba nje ya ki ya ba nje ya mi ni le oko a ma so fi pe tori yin mo se se duro ibo ki gbogbo obirin ba le la farada ni ko ti si ko to nje ko sile e gbe ta le ya mi mo mi so E se adupe anti taiwo eh wa ri si cha sile mo gbe kan si abi ka ma lo ah o awon la le soro hello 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 mi to wa nbe the last call of today hello e ti wole e ti wole hello e ka san ah oruko yin olodun lo n to sa e ba mi dede eyan lole ah hello hello ati n gbo yin o ya hello hello oruko yin ìyá tó sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ yẹn agbá ni wọ́n sọ gbogbo ọ̀rọ̀ tó wà mí. Fún obìnrin sí yìí wọn ní àfaradà kankan. Tí ò bá di fún gbogbo ọ̀gbọ̀n tó dà. Àgbáyé wọn tó ti já padà. Wọ́n ti já pa. Ẹ ṣe adúpẹ́. Ẹ ṣe adúpẹ́ brọ́dà mi. Ẹ̀yìn àní lè gba ìpè mọ́. Ṣùgbọ́n fún brọ́dà mi tó ń sọ̀rọ̀ gbẹ̀yìn yìí. Ẹ já gba báyìí wo gbogbo obìnrin náà kọ́ ni ò ní farada. Gbogbo obìnrin kọ́. Torí pé bẹ́ẹ̀jà bá sọ lódò àmọ́ ìtótó ìdodo nìdajì ara. Ọ̀ndọ̀ jẹ́ kó yé wa pé tó òótọ́ ọ̀rọ̀ kódà bó já wa gan ló bá wí ká sọ kì í ṣe gbogbo àwọn obìnrin náà ni ò ní farada ẹ má jẹ́ àtọ̀ra wa. Àrínú àwọn ọkùnrin náà tó jẹ́ pé abaramu ò rí jẹ àwọn tó láfarada wà ó lè má pọ̀ mọ́ bíi táyà àtijọ́ bọ̀tà a sì ráwọn kan náà. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ló farada nǹkan lé ọkọ wọn náà tó jẹ́ pé nígbẹ̀yìn ohun gbogbo àwọn ọkọ wọn náà wọ́n fẹ́ san ibi wọ́n fi san fún wọn ni. Ṣùgbọ́n tá a fẹ́ lò ń bẹ̀ ni pé tá a bá jọ wo kí ló ń fà á tí ìpínyà fi ń dé lójijì láti gbogbo àwọn tá a kàkalẹ̀ yẹn ẹjẹ́ àṣàtúnṣe ń bẹ̀. Ẹjẹ́ àrí ti wa mú ń bẹ̀. Ẹjẹ́ a máa lọ lọ́sẹ̀ yìí títí di ọjọ́ ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a tún láǹfààní àti ìpàdé ara wa kí ó yẹ mí ẹ máa dágbére pápápá. A máa lọ lónìí. Bẹ́ẹ̀ ti ń lọ yìí, àní lọ lékú lọ́wọ́. Bẹ́ẹ̀ la àní lọ lẹ́rùn lọ́wọ́. A tún pàdé ní ọjọ́ mẹ́jọ. Orúkọ mi ni Jami Yusuf kí ó yẹ mí. Tẹ́ ẹ bá gbádùn wa dáadáa, ẹ jẹ́ ká pàdé ní àkókò kan náà níjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run. Orúkọ mi ò tí yí padà, alágídí ọmọ tí yàpọ̀ mọ́tò, Adérògbà Johnson tèmi lórúkọ tèmi. Tẹ́ ẹ bá fẹ́ pè wá fún polówó 08171433000 lẹ́ẹ̀kan sí 08171433000 ó dàbọ̀. Títí ọjọ́ mẹ́jọ tá a máa láǹfààní àti pàdé ara wa ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀gá wa nìkànnì tá a wà yìí. Ẹ ṣe àdúpẹ́ o mo dúpẹ́ lọ́wọ́ wàrísì tó wà nídìí ẹ̀rọ àti ọmọ mi dáadáa tí wọ́n jọ jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ọjọ́ mẹ́jọ la pàdé lórí àkọ́tún ètò tá a pè ní àrà rẹpẹtẹ pẹ̀lú ìràwọ̀ ọlọ́mọ àti àwọn ikọ̀ ẹ̀ lẹ́yìn ètò fún ìpolówó ọjà àti ìkéde 08064385522 08064385522 08064385522 Ẹgbẹ́ polówó yín wà ó ká fi tí wàá gbé tiẹ̀ lárugẹ láyọ̀.